Ẹ káàbọ̀ sí Anything Data pẹ̀lú Ọlálékan. Léni a fẹ́ wo nǹkan tá à ń pè ní pivot table. Kí la fi ń ṣe? Báwo ló ṣe lè ran iṣẹ́ wa lọ́wọ́? Bóyá ń sìn yìí a ní irú àkójọpọ̀ data tó pọ̀ báyìí, irú eléyìí ń sìn yìí, a ní 200 àti ó lé mẹ́tàlá rows ló wà níbẹ̀. Tó dẹ̀ jẹ́ pé oríṣiríṣi nǹkan ló wà níbẹ̀. Tá bá wo dáadáa, a ní order number, a ní product, a ní category, a ní amount, a ní date, a ní state. Bóyá ń sìn yìí ọ̀gá ilé iṣẹ́ tẹ̀ wá ní yá tẹ̀lé mi lẹ́yìn, jẹ́ ká lọ sí pàdé. Ìgbà tẹ́ dé pàdé, ọ̀gá kàn kọjú sí ẹni, ó yá, èló ni a pa ní Ọ̀yọ́ state. Ó yá sọ fún mi kíákíá. A máa wò pé báwo la ṣe máa ṣe kí n máa wá Ọ̀yọ́ kiri, kí n máa add, kí n máa ṣe ìṣirò gbogbo àwọn iye owó tá pa ń bẹ̀ ni. Àbí kọ́ ní pé ó yá gbogbo fruit tó wà pátápátá lórí data èló ni, a sì máa wá káàkiri. Irú nǹkan báyìí a lè fi pivot table ṣe. Báwo la ṣe máa lò? Mo fẹ́ lo pivot table báyìí sí, màá wá síbi insert tab. Láti abẹ́ insert tab, màá ti rí pivot table mi. Tí n bá wá click pivot table, ẹ rí pé ó gbé lè jáde fún mi. Ó ń béèrè lọ́wọ́ mi pé select a table or range. Ó ti bá mi ṣe a selection table àti range tí mo fẹ́ lò. Ó wá ń béèrè pé níbo ni kó ń gbé pivot table mi yẹn sí. Ṣé kó fi sí new worksheet? Màá ní bẹ́ẹ̀ ni. Màá lè rí lọ́tọ̀ ní sheet ọ̀tọ̀, èmi fẹ́ kó lọ bẹ̀. Bọ́ ẹlòmíì ìgbà mí ẹ lè sọ pé inú bíbá náà ni mo ti fẹ́ wò. Èèyàn lè filẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n èmi á filẹ̀ bó ṣe wà. Màá ṣe okay. Tí mo ṣe ti ṣe okay yẹn, ó ti bá mi ṣí sheet mi. Ẹ rí pé ó ti fún lórúkọ nsàlẹ̀ yìí, ó ti bá mi ṣí sheet mi tí ò sí nǹkan kan bẹ̀. Tẹ́ bá wọ ọwọ́ òsì, ó ń sọ pé to build a report, choose fields from the pivot table field list. Tá bá wọ ọwọ́ ọ̀tún mi ní báyìí, ó ti gbé pivot table field síbẹ̀. Ó ti wo gbogbo àwọn column mi ẹ̀, ṣe rí pé ó ti bá mi yọ gbogbo nǹkan tó wà níbẹ̀ síta. Ó wá tún ní abẹ́, ó tún sọ fún mi pé drag field between areas below. Èwo ni mo fẹ́ fi ṣe filter? Èwo ni mo fẹ́ kó wà nínú àwọn column? Èwo ni mo fẹ́ kó wà nínú row? Èwo ni mo fẹ́ kó wà nínú value? Ẹ já wá ṣe lè báyìí sí pé okay o, èyí tí mo fẹ́ ṣe yìí, mo fẹ́ gbé product mi, mo fẹ́ gbé síbi row, pé kí gbogbo product tó wà nínú table mi pátápátá tá bá wá bí báyìí, gbogbo nǹkan tó wà bí báyìí kó bá mi gbé wá sí bí báyìí. Ẹ rí pé wọ́n ọ̀pọ̀ ọgbà ní àwọn product yìí yọ nínú gbogbo table, ṣùgbọ́n ní bí báyìí ó ti fẹ́ yọ kan ṣe fún pé irú apple wà bẹ̀, irú banana wà bẹ̀, irú beans wà bẹ̀. Mo ti rí row yẹn bẹ́ẹ̀. Ká wá sẹ́kẹ̀ bó wá síbi amount, mo wá gbé amount wá síbi values. Ẹ wo nǹkan tó ti sáré ṣe fún mi. Ó ti gbé gbogbo orúkọ àwọn product tó wà níbẹ̀. Ó dẹ̀ tún ti bá mi ṣe àròpọ̀ gbogbo iye apple tó tà. Tẹ́ bá wá bí báyìí sí, gbogbo ibi tápù ti yọjú yẹn, ó ti yọ gbogbo àwọn iye owó bẹ̀. Òun ló ti bá mi ṣe síwájú ẹ̀, banana lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ká wá sẹ́kẹ̀ bó wá fẹ́ gbé state síbi filter. Wípé mo fẹ́ lè tètè máa sọ, tọ́gà bá ti kọjú sí mi báyìí pé ó yá fún mi ní ti gbogbo state lélẹ̀, fún mi ní ti tọ̀yọ́. Tí n bá wá bí báyìí sí, màá kún sẹ́ pé tọ̀yọ́ nìkan ni mo fẹ́ o. Ẹ rí pé ó ti jọ bẹ́ẹ̀ yẹn. Ó ti fún mi ní tọ̀yọ́. Mo lè sọ fún ọ láì tí ẹ dára mi lágara pé Ọ̀yọ́ apple báyìí la tà, banana báyìí la tà, iye báyìí la tà. Tí bá dẹ̀ tún fẹ́ lọ sí bóyá mo fẹ́ wò pé state méjì, ẹ wò, tó bá ṣe selection bí báyìí pé select multiple item. Tí bá mú Ọ̀yọ́ àti Ògùn, èló la pa ń bẹ̀. Ó ti ṣe Ọ̀yọ́ àti Ògùn fún mi bí báyìí. Pivot table ló ń jẹ́ ká lè tètè jọ gbogbo data wa bó ṣe pọ̀ yẹn, láti lè tètè rí nǹkan tá wà ń bẹ̀ kíákíá. Bó tún ṣe wà yìí náà sí yìí, ká wá sọ pé mo wá wò pé sum àròpọ̀ ló ṣe sí bí báyìí. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kọ́ nìyẹn, mo fẹ́ kó bá mi kà iye ìgbà mélòó ni a ta apple. Tí n bá wá sínú column kan bí báyìí, tí n bá kàn right click, tí n bá wá sísàlẹ̀ bí, ẹ rí màá wá síbi tó ti sọ pé summarize value by, ẹ rí pé sum ló wà báyìí. Tí n bá sẹ́ pé kó count ẹ̀, ẹ rí ó ti bá mi kà wá pé apple nínú bí báyìí ìgbà mẹ́wàá ni apple yọjú. Ohun tó ń sọ nìyẹn. Òun ló ti bá mi ṣe count ẹ̀ sí bí báyìí. Ṣùgbọ́n màá dá padà torí sum yẹn ni mo fẹ́ kó wà bẹ́ẹ̀. Ẹ rí pé ó ti wà bẹ́ẹ̀. Ara àwọn nǹkan tá lè máa fi pivot table ṣe rè. Èyí tí mo ṣe yìí, a lè pè ní pé just one dimensional table. Ká wá sẹ́kẹ̀ mo fẹ́ ṣe 2-dimensional table. Gbogbo nǹkan tí mo gbé síbẹ̀ yìí mo sì lè gbé kúrò. Tí n bá fà á sókè báyìí, mo ti ń gbé kúrò níbẹ̀ nìyẹn.
mo lè tún ṣe nǹkan míì sínú pivot table bíbá iṣẹ́ rí bó ṣe ń jẹ́ kí iṣẹ́ wá dùn. Ká wá sọ kí mo fẹ́ ṣe 2 dimensional sí, mo wá gbé state mi wá síbi row, mo gbé product mi mo gbé wá síbi column, mo gbé amount mi yẹn náà padà sí values. This time ní ìsinyìí o, mo wá fẹ́ fi category, òun ni mo fẹ́ fi filter, màá gbé category mi sí bíbá. Ẹ wò ó sì ń pé ó ti bá mi wò pé gbogbo àwọn state tó wà ń bẹ̀rẹ̀, gbogbo apple, gbogbo banana, gbogbo beans, gbogbo carrot, ó ti ṣe àròpọ̀ gbogbo iye tí wọ́n tà. Ẹni bó ṣe bá mi ṣe gbogbo ẹ̀ jáde nìyẹn. Èkìtì gbogbo iye tó tà, apple rè, banana rè, beans rè, gbogbo àròpọ̀ gbogbo ẹ̀ rè. Ní gbogbo àwọn state yẹn náà ó ti bá mi ṣe báyìí náà. Irú àwọn nǹkan báyìí la lè máa ṣe nínú pivot table. A gbé filter síbẹ̀ tó lè jẹ́ ká tètè sáré tún jọ nǹkan tá wá. Á fún wa ní àwọn tá nílò nínú àwọn data wa kíákíá. Ẹ wo bó ṣe pọ̀ ń bíbá ẹ̀, ó máa fọ́yàn lórí láti máa sáré yọ nǹkan tó wà náà. Ṣùgbọ́n pẹ̀lú pivot table ó máa jẹ́ kó ṣe wá yá. Nǹkan tí máa tún ṣe nínú bíbá ẹ̀ ni pé tá bá ṣe pivot table náà, a tún lè fi nǹkan tó ń pè ní pivot chart sí. Ẹ rí pé bí mo ṣe ti wá sórí tí mo ti ń lo pivot table analyze ti wà bíbá ẹ̀. Tí bá click lórí ẹ̀, tí bá wá sọ́wọ́ ọ̀tún bíbá ẹ̀, máa ti rí pivot chart. Tí bá gbé pivot chart, ó máa fún mi ní àwọn chart. Ẹ̀rí tí bá mú eléyìí sí pé bá mi lò bẹ́ẹ̀, ẹ̀rí pé ó ti sáré bá mi gbé chart wá síbẹ̀ lórí pivot table tó wà bíbá ẹ̀. Ó ti kó gbogbo àwọn state yẹn sọ́tọ̀ọ̀tọ̀. Ó ti fi bí legend tó jẹ́ product, ó ti bá mi fi ṣe nǹkan tó fi ṣe color ọ̀tọ̀ọ̀tọ̀ fún iye tí wọ́n pa lórí nǹkan kọ̀ọ̀kan. Tí bá wá sí irú filter mi tí mo ti fi sí yẹn náà, mo lè wá bíbá ẹ̀. Tí bá ní fruit nìkan mo fẹ́ rí, ó tún ti sáré jọ, ó ti fún mi láwọn nǹkan tó wà ń bẹ̀. So àwọn irú nǹkan báyìí la lè máa ṣe nínú pivot table wa.